ta nabuwa Muhammad sallallahu alaihi wasallam gbogbo awon ti won se boni se ri lawon alfa wa farhamillahu shaykhana bani adam alilmi fakharuna wa shaykhana bala ka saba ke won farhamillahu shaykhana iwo lo wo ba o ale adabi kabaluna shaykhana yu bin ala adabi wo lo wo ma saba ke won farhamillahu shaykhana iwo lo wo ba o Sheikhana tijanina Wolo baba se tijan to ti lo Farhamillahu Sheikhana Ali qawlaki barhamana Baba Sheikh Ibrahim Wolo baba shaba keun Obi na widoru ha Wolo baba masha egojo Obi na widori ha Wolo baba oje pe bu masha ko gbe ko lo Wajalil jannata masikanu Wolo baba masha je aljanna won ti benu aljanna o da wa loju pelu se ti Amin. Wala ni Muhammad sallallahu alaihi wasallam. Omi wa ni popopo. Ki loro ta fi bara wa soro laarin seju bi marun. Ona ni ayal Qur'an to ni la takna tu miramatillah. La takna tu miramatillah. Ola mo bi bere l'Olorun ti so yin pe wala kun tafazzul kalizul qalbi. ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك واعفو عنهم واستغفر لهم وتشاور بينهم لا تكن من رحمة الله ti december yi fife tan iwo na ni gbagbon po lohun ko si tolohun o le se fun la taqidatu min rahmatillah ma ja kan lori olohun to se hun ko kere mo la taqidatu min rahmatillah o gari le ni 19 ko tumo si pe o ko di ola 20 ko lo ma se lori allahu akbar qul ya ibadi alladhina asrafu ala anfusihim o ma ni mo pe yin eyin eru si mi olohun ba alladhina asrafu ala anfusihim to ya si pe en se israf ẹkàn ṣe tó ṣe wọ́n yín pẹ̀lú ẹ̀mí ara yín. látẹ̀kínàtú mi rahamati láhì. kí lọ́lọ́run fa fẹ́ yí tí ó yé wa ń bẹ̀ ó náà ní pé ẹ̀mí ara yín tẹ̀kàn ṣe rádàradà tẹ̀yìn ṣe ara yín rádàradà. ọlọ́run ni tẹ́mi ọlọ́run bá bá gbígbà fún ilé ni. àná rẹ lè bò ní rẹ jẹ́. ìwà tó ti wò lánàá ó lè ọlá tẹ́mi ọlọ́run bá bá gbé fún ọ lónìí. O le jẹ kaye ma ri na ri pe ta ni ẹni tẹ n sọ. Allahu akbar. Ẹni tó ti jalè rí lánàá. Ẹni tí wọ́n ti ká má di ṣìná lánàá. Ẹni tí wọ́n ti ba nídìí pọ́npọ́ àyà lánàá. Ọlọ́run bá ní ẹ má ṣe bẹ́ẹ̀ o. Tó gbé lára tẹ́kínà tún mi ra àmàtí lá. Ìrà àmàtí lẹ́ rí. Tó gbé má jákàn ní orí ọlọ́run. Ẹni jọ́ mẹ́ta yìí náà ni gbogbo wa gbọ́ ní December yìí. Lẹ́ni tí táyé ò tiẹ̀ lérò. láyé bá bẹ̀rẹ̀ sí ní pariwo zàásùzẹ̀. allahu akbar. pọ́tébù náà bá di ẹni tó yá sí ń pé ayé rí náà rí. allah. ó kọ́ tán ọlámídé ni mo sáìnì ẹ sílẹ̀ ní ṣe rékọ́dù òkú mi. allahu akbar. gbogbo tó wá wọ̀ tó tò sọ́wọ́ ó ní ilé ìwọ náà lo góòdù ó ní rárá o fèkì ni o ẹsẹ̀kẹsẹ̀ ó sì rìpléṣẹ̀ pẹ̀lú góòdù. allahu akbar kẹ́bíyà. ọlọ́run ló mọ iye. Ṣó tó ti gbà. látẹ̀kínàtú mi rahamati lá. látẹ̀kínàtú mi rahamati lá. má jákàn ní orí ọlọ́run. ló bá bẹ̀rẹ̀ sí ní pariwo pé aṣọ òun ó dé yẹn tí December ti fẹ́ tán. allahu akbar kẹ́mi. ìwọ náà má jákàn ní orí ọlọ́run. má bínà wọ́n mú dàtà àìní wọn ti bá a ti há. ìjọ tó kú ọ̀tàn láyé rí náà rí kó ti jalè rí. yorùbá yìrù lọ́ọ̀rù mi ní hálì ìlà hálì. yugayi olohun mi ni hali ilaha ni. láàrin ìṣẹ́jú kan ọlọ́run lè yí gbèsè ayé ẹ padà. láàrin ìṣẹ́jú di ẹ̀rápẹ́. bẹ́ẹ̀ni kádìjú kayaju. bẹ́ẹ̀ni
Olorun le yi kadara oloshiku tun dolo. Eni to fese mi o le den cho ma lowo si eso le mi. Kadara oloshiku tun dolo. Ma ja ko mi ori Olorun. La te kina tu mi ra bo ti la. Injo ti po tebu wa jade. Laye se wa ri na be sin mu photo re jade bi video re jade ko ti jale ri. Injo ti o blow. Leyin jo laarin bi ojo meta to blow tan ni kono omo kan leti once of me pe arakun la ah wallahi ajo fagbo nu agbo leti go ni jeta ni Allahu akbar ta jo pass igbo se wa bayi mo ni wo na o ni wallahi awon jo fagbo jeta ni subhanallah ma ja kon nu ori Olorun laarin Jesu di era pe ma wa je ki ani ara pa o ni re je aju be ni Olorun le yi kadara Olorun shiko tun dolowo ma ja kan lo ori Olorun le yi kadara December lo to o le di 31st ko ye pe jo yen gangan Olorun ma sign ni Olorun ma sign ori re ti ena ko ya de yan Allahu akbar mo wa je ma fi ana re bo ni re je lata an fi akini ewo a ku ti lo ko o le ma loruko lana to ba loruko loni aya tresi wa puto se lana won tata se mo o te gi fi ma ataka allahu dara al akhira la tansa nasibaka min adunya olorun gbogbo ti ba fun e laye olorun ba ni fi wa al jamimi olorun ama wa la tansa nasibaka min adunya ma gbo ipin re nu aye o wa asin kama asana allahu ilayka olorun ti olorun ba ye se dada fun e tun ese dada fun na wa da pada fi mi olorun ba wala tabugi li fasada fi li aridi ma pale je o ila to ile to wa pale je ayi bo li musidi to ile to wa pale je ayo so fun pe lana o ti pale je eni re lo da na re o sun ayo mama atasha buru yen po mo to je loni to ese pe portable na ba mo pe yo da fun ni December yi ni o sese gbo wa to ti wu lana ko ma wu Allah iwo na ma ba na re ma ba eni re je tori ola to nbo o to ba ba je njo to ba de yan lo la ta tenikan mo njo to ba ba je ayo so fe po ti bale je lana o sese kaye ma fun e laye ma Allah.